ẹ̀jẹ̀ tó dé kò abájẹ́ ìsí èrè ni rádaràdà àbíkejì rádaràdà ẹ wo bí wọn bẹ̀rẹ̀ wọ̀ yìí. Ọgbọ́n mọ́mí ó fẹ́ kí mọ́mí gan ni ó fẹ́ kí mọ́mí ni ó fẹ́ kí mọ́mí ni. irú wèrè nítorí yìí tó bá lọ yá àpò ọmọ ẹ̀gbọ́n wèrè tí wọ́n kú wèrè kú wèrè pè wá orúkọ yẹn kú kàrà wọ́n bọ̀ wá nínú ilé ọba adúláyé kí wọ́n wèrè dá nítorí ìta ìpàdé ó pàdé ẹ̀yìn tí mi ẹ̀ lọ́nà sí mi. Àìjọ kí ló dé tí ọ̀kan àpọ̀ mi láti ìlú ẹ̀? Má kọrin ojú ọlọ́run, òògùn tó lè jẹ́ mọ́lùmábíò. Elégbè rẹ̀ kúkúrú, mo sọ fún mi pé elégbè ni ọkọ̀, ó pe lẹ́yìn ọmọ inú rẹ̀. Bí mo bá wá sáà máa rẹ bá dé sùkúl bá ní kí iṣẹ́ bàbá yìí, tó bá jẹ́ mo tí ò gbèrè, á ní elégbè. Wọ́n rò pé kábíyèsí elégbè ọ̀fọ̀ ègbè. Wọ́n ní mọ̀gbẹ́ ń gbèrè lẹ́yìn Wàsíù elégbè ọ̀fọ̀ ègbè. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ọlọ́lọ́gbọ̀n ti ń bẹ̀ kábíyèsí o. Wàsíù wà nínú ẹ̀sọ̀rọ̀ àgbẹ̀kọ̀ láti ní ìṣeré lẹ́yìn náà máa ń pè bàbá wa àtòbíyèwé lẹ́yìn àtòbíyèwé bá ti ṣe tán máa wá pé Musiliu Haruna Ìṣọ̀lá lẹ́yìn Musiliu Haruna Ìṣọ̀lá máa wá pé Haruna Ìṣọ̀lá fúnra rẹ̀ wọ́n lò pẹ̀lú ìwà ẹ̀jẹ̀ sí mo lọ pé mẹ́wúrú márùn kúrò mi ò wà á kó ní tiẹ̀ ó kú tiẹ̀. Sorry, take it easy. Haruna Ìṣọ̀lá máa bọ̀. Kí lè lọ bọ̀ ó kú tiẹ̀. Èmi ti kọ́ ní tèmi lọ kọ́ Musiliu ayélujáde ó tèmi ìwọ náà ó kú tiẹ̀.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.